Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé o. A dúpẹ́ nítorí pé a rí ọjọ́ ajé mìíràn nínú oṣù kẹwàá. Ọ̀pọ̀ òjòrò ilẹ̀ fi ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ògo ni fún orúkọ mímọ́ rí ọ̀rọ̀ tí a ò gbọ́ lè ní Olúwa jẹ́ kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa náà ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́-àgùntàn Enoch Adeboye kọ. Ìní ọjọ́ ajé ọjọ́ kẹtàlélógún oṣù kẹwàá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé báwo ni yóò ṣe parí. Báwo ni yóò ṣe parí. A ó mú àkọsórí wa nínú ìwé oníwàásù orí ìkeje ẹsẹ̀ ìkẹjọ. Ìwé oníwàásù orí ìkeje ẹsẹ̀ ìkẹjọ tí ó kà báyìí pé òpin nǹkan sàn ju ìpilẹ̀ṣẹ̀ rẹ̀ lọ, àti onísùúrù ọkàn ju ọlọ́kàn ìgbéraga. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje dé ìkẹwàá. Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje dé ìkẹwàá tí ó kà báyìí pé kí a má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òun ni yóò ká. Nítorí ẹni tí ó bá fúrúgbìn sí ipa ti ara, nípa ti ara yóò ká ìdíbàjẹ́, ṣùgbọ́n ẹni tí ó bá fúrúgbìn nípa ti ẹ̀mí yóò ká ìyà àìnípẹ̀kun. Ẹ má sì jẹ́ kí agara dá yín wá ní rere ṣe, nítorí àwa ó kà á nígbà tí àkókò bá dé, bí a kò bá ṣe àárẹ̀. Ǹjẹ́ bí a ti ń rí àkókò, ẹ jẹ́ kí a máa ṣoore fún gbogbo ènìyàn, àti pàápàá fún àwọn tí í ṣe ará ilé ìgbàgbọ́. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ rẹ̀ wáyé. Ẹ jẹ́ tá tẹ́bẹ̀ jẹ́ láti gbọ́n tí olùṣọ́-àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní. Nígbà tí o bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, ohun kan tí ó yẹ kí o máa wà ní ọkàn rẹ nígbà gbogbo ni kì í ṣe àǹfààní tí o máa rí láti ibi ṣíṣe rẹ̀, ṣùgbọ́n kí ni yóò jẹ́ òpin rẹ̀ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Fún àpẹẹrẹ, o lè rí àǹfààní láti rí owó sí nípa yíyan ènìyàn jẹ, ṣùgbọ́n o dúró láti ronúpìwàdà nípa ohun tí Bíbélì sọ pé yóò jẹ́ òpin àwọn tá a yan ni jẹ. Bí a ṣe rí nínú ìwé Dìtàlórómì orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùndógún, ẹnikẹ́ni tó bá ta ẹnìkan wà tó ta ilẹ̀ fún wa ní agbègbè ilẹ̀ ìpàgọ́ ìràpadà ní ìgbà kan rí. A ti san owó fún ilẹ̀ náà o, ṣùgbọ́n lẹ́yìn náà ó dédé sọ pé òun fẹ́ gbà á padà. Mo gbà á ní ìmọ̀ràn pé kí ó má ṣe bẹ́ẹ̀ o. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. Ó sọ pé àjẹgbé ni igúnnugún jẹbọ. Mo rẹ́rìn-ín, mo wí pé nínú gbogbo ẹyẹ tó wà ní ayé yìí, o fẹ́ fi ara rẹ wé igún. O fẹ́ kí ayé rẹ dàbí ti igún, kí o rí rádaràda kó sì burú jáì fún un. Lẹ́yìn tí a fa ọ̀rọ̀ náà lọ bọ̀ láàárín wa ní àkókò èyí tí ó fi ẹ̀sùn kàn mí pé mo ṣẹ́ èpè fún òun, ó ní jẹ́ kí n sọ fún ọ, èmi ni igún tí ń jẹun èpè sanra. Mo sọ fún un pé kí o béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà bí igúnnugún ṣe máa ń kú. Àwọn ọdẹ kì í rí igún pa, nítorí ó máa ń fò lọ sókè gan-an débi pé wọn kì í sábà rí pa. Nígbà tí ó bá kéré tí ó sì ní agbára, yóò fò wọlé lójijì, yóò sì gbé ọmọ adìyẹ rẹ̀. Kò sì sí bí ó ti wù kí o ṣépè fún un, kò ní bìkítà. Ẹ̀wẹ̀, nígbà tí igún bá di arúgbó tí ó sì ṣàárẹ̀, tí ó ti ṣàárẹ̀ débi pé ó ṣàárẹ̀, àwọn ẹyẹ kéékèèké yóò bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Ikú ebi ló máa ń pa o. Igún ní ọjọ́ ogbó rẹ̀, ìgbẹ̀yìn rẹ̀ kò dára rárá. Ìgbẹ̀yìn ló ṣe kókó o. Lẹ́yìn nǹkan bí ọdún mẹ́rin sí àsìkò ìgbà tí ọkùnrin náà ti ta ilẹ̀ fún wa, àwọn ènìyàn tó ti ta ilẹ̀ fún àwọn ẹlòmíràn tí ó sì ti rí owó púpọ̀ láti ibẹ̀, ó ní àìsàn tó ṣàjèjì, èyí tó mú kí ikú rẹ̀ tóbi gan-an débi pé nígbà tí ó dá a dúró, tí ó bá dìde dúró, ikú rẹ̀ lè kan ilẹ̀. Ṣọ́ra fún ohun tí ò ń ṣe lónìí, nítorí a kò lè gan Ọlọ́run o. Ohunkóhun tí ènìyàn bá gbìn ni yóò ká. Ìwé Gàlátíà orí ìkẹfà ẹsẹ̀ ìkeje. Ó lè wí pé àwọn ènìyàn tí à ń rí ní àyíká tí ó yan àwọn yòókù jẹ, síbẹ̀ tí wọ́n ní owó. Dáfídì wòye nǹkan wọ̀nyí náà. Ọlọ́run sì wí fún un ní ìdáhùn nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníàádọ́rin ẹsẹ̀ ìkẹta dé ẹsẹ̀ ogún. Má ṣe jẹ́ ọ̀kan nínú àwọn tí yóò ní ìgbẹ̀yìn tí ó kún fún ìtìjú o. Kókó ọ̀rọ̀,
Ó sàn kí ènìyàn máa gòkè díẹ̀díẹ̀ pẹ̀lú òtítọ́ ju kí ó rawọ́lé àwọn ọ̀nà ìbùrú tí yóò yọrí sí ìparun. Bọ́kọ̀ bá lọ sókun tó lọ sọ́sà á padà sí èbúté. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ kí a lè máa ro ìgbẹ̀yìn. Olúwabùkọ́lá Ayákúnlé ó kọrin ṣíṣe tiẹ̀ nígbà tí a pàdé lọ́la. Ó dàbọ̀.